我猜你敢做包罗用的做性包罗家，哦，也罗大大，你做的个，我那老伙伴没那事哦，哼，罗大大可做包罗家，你做的个，我们个人做么么呢？他你敢做么呢？包罗少嘞，阿姐姑爷牛姐，你做的个，我老伙伴你，罗大，罗是大我呢，罗是小傻白的，我拿起家听我的。ọdọ rẹ ló wà ọjẹ gbà fọgá ẹ kó ba lè rọnà lọ ẹni tí ò bá gbà fún dandan ni o yóò ṣẹrú fún ni o tálíkà ò lè látálíkà o ọlọrọ ò lè látálíkà látọdọ ọlọrun ọba mi ò fi máre gbà fọgá ẹ o lè rọnà lọ ire o wọ tálíkà lọrọ ni ń báwí ṣe àtúnṣe kó ba lè rọnà lọ ó dìgbà